ẹ kúrò lẹ́ mà. Yes ma. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Tí bàtà ò bá sí èèyàn lè fẹsẹ̀ rìn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹ máa parí o. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bá parí òwe yìí. Bí bàtà ò sí. I respect all your accomplishments, but you will not make a name for yourself on my expense. Your little fairy tales. Ẹ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. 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 Ojú ò yá. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Ìjọba parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹsẹ̀ òwò. Ẹsẹ̀ Ẹsẹ̀ òwò. ẹsẹ̀ òwò. Ìjọba parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹ ká sàn sàn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Àfẹsẹ̀rìn náà ni. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Òde ò lọ. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Òde ò lọ. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Bí bàtà táwọn ti sẹ̀ bí ò sí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Láti ní lẹ́yìn bí bàtà ò sí yẹn, ọ̀rọ̀ kan láti ní lábẹ́ tàbí ọgbẹ́ yẹn, a máa fi ṣe àtẹ̀kọ̀ ọ̀rọ̀ yẹn. Stop it. Ṣùgbọ́n bí àwọn àgbà wa ti sọ fáwọn ọ̀rẹ́ ní àti bá ṣe lè kà nínú Bí bàtà ò sí. Ayé bá rí pé yẹn, ọ̀rọ̀ kan láti ayédáko síwájú bí bàtà ò sí yẹn, àbí ọgbẹ́ yẹn, lọ́wọ́ tó mú àtẹ̀kọ̀ ọ̀rọ̀ yẹn. Ìjọba parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Ẹsẹ̀. Wọ́n máa ń ṣẹ́ ni. A máa ní sẹ́ni. Ẹ ká sùn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà táwọn. Bí bàtà ò sí. A lè lọ sóde. A lè lọ sóde. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Bí bàtà ò sí. Èmi ọmọ yẹn tí ń bá mọ̀ ní kẹ́ẹ̀dì lọ́nà ní ìmọ̀ yẹn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí bàtà ò sí. Ẹsẹ̀ orin náà. Ẹsẹ̀ omi náà. Bí bàtà ò sí. Mo bọ̀ máa pẹ́ padà. Èmi ò mọ̀. Tẹ́lẹ̀ mo máa mọ̀ wẹ̀ wá láì. Bí bàtà ò sí. Èmi ò mọ̀ nǹkan kan. God have mercy upon us. Àwọn èèyàn sọ tiwọn oníkálukú sọ ìparí òwe tiẹ̀ bó ṣe máa ń sí. Wọ́n gbìyànjú pé wọ́n tiẹ̀ gbìyànjú wọ́n gbìyànjú. Àwọn kan ní ò gbìyànjú rárá. Tọ́ kí ni ìparí òwe yìí? Bí bàtà ò sí.
ìparí òwe yẹn bí bàtà ò sí. Kí n tó sọ parí ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí Bembeyeke Comedy tẹ́ ń wò yẹn. Ẹ bá wa tẹ notification bell yẹn option all, ẹ share dáadáa fáwọn èèyàn, ẹ comment sí comment section, ẹ jẹ́ ká mọ̀ kí ni comment tiyín. Bí bàtà ò sí, ìparí òwe yẹn rèé, bí bàtà ò sí òde ò lọ, bí bàtà ò sí òde ò lọ làwọn èèyàn máa ń sọ. Àwọn ẹlòmíà ní òde ò ṣe é lọ, bí bàtà ò sí òde ò ṣe é lọ. Òwe yẹn ni wípé bí ò bá sí àwọn nǹkan kankan lọ́wọ́ tàbí ní sàkání, àwọn nǹkan ìgbésẹ̀ kan ò ní ṣe é gbé. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ sí lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Ẹ share ẹ̀ dáadáa fáwọn ẹlòmíì, ẹ ràn wá náà lọ́wọ́, ẹ share ẹ̀ fáwọn èèyàn, jẹ́ kán kó dọ́dọ̀ wọn ká lè tún fi kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n. Àṣà wa kó lè máa tẹ̀síwájú. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bembeyeke lẹ̀ ń pè mí lónìí ẹ tún ti wò ó lóní Bembeyeke. Ó yá ẹ máa share lóní Bembeyeke.